Ìgbàgbọ́ Yorùbá o, lètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá o, lètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. Kọ́lá Ọlátúnjí lolóòtú ètò ìgbàgbọ́ Yorùbá. Ọmọ wọn lójúde láẹsẹ̀ Ìkírun Àgùnbẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ yan bí lólú. Ọmọ ogun lọ́sàn-án ọmọ olè lóru. Olè tí ń káṣọ kẹrù kọ́ o. Olè tí ń gbóbìnrin ẹni. Bóbìnrin ò ṣe ròdòròdò bí ò lẹ́dàn lọ́rùn wọn ò nífẹ̀ẹ́. Ọmọ ojú ọ̀rọ̀ ò jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi. Ẹlẹ́gìrì kò jó mi ọba ó tòrò. Ó yá ìgbàgbọ́ Yorùbá o. Ètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá o. Ètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. Kẹ́kẹ́kẹ́ báyìí ni wọ́n ń kan kóso, bẹ́ẹ̀ ni gùdùgùdù ni wọ́n láàrin òrìṣà. Bí babaláwo méjì bá fojú kanra wọn wá sí ṣèrúkẹrẹ wọn yẹ̀ntúrú. Adíá fún orí lọ́jọ́ tí ń tọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní kórí orúbọ kó lè bá àdẹni àpésìn. Orí mọ̀rúbọ ló bá dẹni àpésìn. Ló bá ní orí rere ń tìrẹ ìran rere kan ò lórí àgbẹ̀rùkà orí rere ń tìrẹ. Ṣé ẹ mọ̀ pé orí ẹni ní gbeni tá a fi dádé owó? Orí ẹni ní gbeni tá a fi tẹ̀ pàálẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni àtàrí ẹni náà ní gbeni tá a fi wọ mọ́ṣáàjì aṣọ ọba tí tanná yanranyanran. Àdìsá àgbé ọmọ olójúde lẹ́sẹ̀ ń kírun Àgùnbẹ́. Mo tún dé o bí ìṣe mi èmi náà kọ́ Ọlọ́run ọba ni o. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba àjí kí gbìngbìn nìkan àwọn mọ̀ṣẹ́ gbé tó ṣẹ̀dá ayé àtọ̀run. Àti gbogbo tó wà ń bẹ̀ kábíyèsí Elédùmarè. Mo ṣí fìlà o, mo kí yín o, mo kí gbogbo lọ́balọ́ba, gbogbo níjòyè, gbogbo ẹ̀yin jáyéjáyé, gbogbo wàgbò, gbogbo ṣó ayé, àjẹ́ ayé, gbogbo èmèrè lẹ́bọ̀lógún ayé, ìbà yín o. Bẹ́ẹ̀ ni ìbò dúà lọ bàbá mi Alhaji Bọ́láńlé Ọlátúnjí lẹ́sẹ̀ ń kírun Àgùnbẹ́. Ìbà lọ́wọ́ ìyá mi Àdùkẹ́, ìyá mi Àdùkẹ́ ọmọ olùkú ewu lókè rókò kírun. Mo kí gbogbo yín o. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin àfáà o, gbogbo wòlíì pátápátá mo júbà yín o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin páìtọ̀ mo júbà gbogbo yín pátápátá. Ewé tí ń bẹ lẹ́yìn mi ewé èdò ni wọ́n pè é. Ewé ìdò tẹ́ bá ti rí ẹ rí àwọn èso yìí lórí ẹ̀ bí ṣe rí rè yìí. Ẹ̀wọ̀ ewé dáadáa ewé èdò wọ́n pè é. Kí ni Yorùbá fi ń ṣe? Ìwọ tó ní ẹ̀jẹ̀ rúru ojoojúmọ́ lọ́n lóògùn oògùn òyìnbó tá à ń lòun bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ o, àmọ́ àwọn èròjà tó wà ń bẹ̀ ìmọ̀ ń ba àwọn nǹkan jẹ́ lára lórí ọjọ́ iwájú. Ewé èdò rèé o. Ewé èdò oògùn high blood pressure, hypertension, ẹ̀jẹ̀ rúru náà bàbá máa fi ṣe. Bó o la ṣe ṣe á jẹ ewé tó pọ̀, a lè gún kó fi lè kúnná dáadáa, tàbí ká gbó tá a bá gbó tó bá pọ̀ dáadáa ẹni tó bá ní ẹ̀rọ amúnátutù ńlé kó dà sínú kíkan. Ẹja máa yọ mu ní kọ́ọ̀pù kan láàárọ̀ kọ́ọ̀pù kan lálẹ́, kọ́ọ̀pù kan láàárọ̀ kọ́ọ̀pù kan lálẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba á yìn Ọlọ́run ọba mi lógo. Ẹ jẹ́ n sọ kíní kan fún wa. Yorùbá gbogbo tọ́lọ̀ ń dá fún wa ó ní dáradára ni. Àṣẹ Èdùmàrè tó wà nínú ẹ̀ ó ní iná máa múruhu ìzáradà ṣáyán àyàkún láláwo kún fáyàkúnù. Ìyẹn tó ń padà bọ̀ ẹ gbádùn mi dékùnkùndùn. Ire àti àánú Ọlọ́run ọba ò ní fi mí lẹ̀. Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever. I love you all. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́.